Syllable èdè Yorùbá ni ẹ̀kọ́ wa tòní. Kí ni syllable? Syllable ni ìdá tàbí ègé tó kéré jùlọ tí a lè dá fi ohùn pè. Èyí ni wípé ìdá tàbí ègé agbohùn ní syllable jẹ́, tó túmọ̀ sí wípé ibi tí ohùn bá ti jẹyọ, syllable náà ó jẹyọ níbẹ̀. Bó jẹ́ ọ̀nà kan ní ohùn ti jẹyọ, ọ̀nà kan náà ni syllable ó ti jẹyọ nínú ọ̀rọ̀ náà. Bí àpẹẹrẹ, ọ̀nà méjì, syllable méjì, lọ, syllable kan, jókòó, syllable méjì. Ihun syllable èdè Yorùbá mẹ́ta ni: fáwẹ́lì, kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Àti ní tá a bá ń sọ̀rọ̀ nípa fáwẹ́lì, gbogbo fáwẹ́lì èdè Yorùbá pátápátá, aránmúpè àti àìránmúpè ló wà nínú syllable èdè Yorùbá. Tá a bá wá sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì, tá a bá mú kọ́nsọ́náǹtì kan àti fáwẹ́lì kan, tá a lẹ̀ wọ́n pọ̀ báyìí, tá a fàmì ohùn sí, ó ti di syllable kan. Àwọn ni syllable ẹlẹ́yọ ọ̀rọ̀ bíi lọ, wá, rà àti tà. Tá a bá wá sọ̀rọ̀ nípa ní, àwọn ni kọ́nsọ́náǹtì aṣeṣẹ́ syllable, kọ́nsọ́náǹtì aṣesílébù, nítorí wọ́n ti gbé àmì lórí gbagbagba báyìí. Àwọn náà fi ń ṣiṣẹ́ syllable, kò bẹ́gbẹ́ mu ni wọ́n. Àwọn méjèèjì nìkan ló máa ń ní àmì lórí. Bí àpẹẹrẹ, dùndún, syllable mẹ́ta ni. Ẹ̀yin náà rí ní láàrin tó gbàmì lórí gbagbagba báyìí, òun ni wọ́n fi jẹ́ syllable mẹ́ta. Syllable ṣe pàtàkì púpọ̀ torí tá a bá ní ìmọ̀ ẹ̀, yóò jẹ́ ká lè mọ ìyàtọ̀ àwọn ọ̀rọ̀, ìtumọ̀ àwọn ọ̀rọ̀ tá a bá gbọ́ láti ẹnu ẹnìkejì. Torí pé a lè gé ọ̀rọ̀, kì í ṣe pé ká máa gé jákujàku. Bí àpẹẹrẹ, igba, àwa ní ká gé, ẹ wá ní igba, kò ní ìtumọ̀. Àmọ́ tá a bá gé igba, ẹ̀rí kò ní ìtumọ̀. Ẹ jẹ́ a jọ wo iye syllable tó wà ní àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Àmọ̀kẹ́, syllable mẹ́ta. Ọlá, syllable méjì. Wá, syllable kan. Ọlọ́run, syllable mẹ́ta. Ó yẹ ẹ̀yin náà fi syllable tó wà ní àwọn ọ̀rọ̀ yìí sísàlẹ̀. Alágbẹ̀dẹ, òroǹbó, ọsàn, epo, ìbẹ́pẹ. Ó yá, mò ń retí. Mo lérò pé títí kọ́ ẹ̀kọ́ kan lónìí. Ó tún dìgbà kan náà.